ẹ gbọ́ràn sọ́kọ yín lẹ́nu. Àwí ìgbọ́ yín ṣe ń pọ̀jù. Ṣé báwọn pọ̀ sí yín láyà nílé? Ìyàwó mi, èyí wà lẹ́yìn òsì nǹkan ìyàwó ọ̀sìnkú pẹ̀lẹ́. Orí kú lórí burúkú ni aláìní làákàyè ará Galatia. Olóko ti roko, olódò ti rodò. Ẹni tó ní nǹkan ṣe tó ní ilé ìtajà, ó ti délé ìtajà ó ti ń pawó. Ìwọ sún oorun òṣì kalẹ̀, oorun burúkú. Nígbà tó o ṣe ní ìlú tó fẹ́ ṣe, ìyá ọmọ ò ní, dépò kó tọ̀, dépò kó jìwẹ̀ fọ́kọ, àbí dépò kó jìwẹ̀ fọmọ jàre. Tọ́kẹ́ sọ pé ó dáná àárọ̀ fọ́kọ. Ẹ gbà mí, ó máa ti febi pa Ọlákúnlé mi o. Ìwọ ọmọbìnrin, lọ́jọ́ kìíní àná ká dẹ̀ fẹ́ wá ilé yín ta fẹ́ wá mú ọmọ, ìyá òṣì tó bí ẹ lọ́mọ. Nígbà tí ń tìyà tẹ́tẹ́ ní o, ẹ má tìyà tẹ́tẹ́ náà o, kó má fìyà jẹ ọmọ wọn. Ìwọ́dẹ̀ ìwọ sórí burúkú láti ọdún mẹ́ta ta ti fẹ́ wọnú ilé. Òye òòpa ohun orí burúkú yìí náà ni. Bó bá ṣàlèyé tó lè pa, wá ṣàníhun tó fi máa ran ọkọ lọ́wọ́. Oorun òṣì bí tó máa ń sùn sí kalẹ̀ náà nílé. Tí mo fi wọlé tí mo fi kànlẹ̀kùn. O gbọ́ wípé mò ń kan géètì dípò pé mò ń hànú. Tíyàwó rẹ̀ àbí tí wọ́n ná. Mo sọ fún Ọlákúnlé o, Ọlákúnlé ni ò gbọ́. Mo sọ fún lọ́jọ́ pélé àná pé nígbà tó fẹ́ lọ mú ọmọbìnrin lójú dúdú bí ojú àwọn màámi yìí tó fẹ́ lọ mú tó ló fẹ́ tó fẹ́ lọ tọrọ ẹ̀ ńlé yín. Mo sọ fún pé kò tí ì rí ìyàwó. Ọlákúnlé ni ò gbọ́ mi. Because wọ́n náà ni ẹ́. O ò ní làákàyè bó ti wù ú. Tó bá yẹ pé bí mo ṣe dé yìí ní ìsìtá ìpọ́kùnrin obìnrin alálùbáríkà kan ni bí mo ṣe wọnú sitting room yìí, bí mo ṣe wọnú sitting room ló yẹ kó àwọn ọmọ ti máa ṣùrùgbò mi, kó ti máa ṣe pé grandma. Òye, òpa, ò ní làákàyè, òpọmọ, òpọwó. Kí ni ìwúlò ẹ nínú ilé iná? Sọ fún mi. Kí ni ìwúlò ẹ ní ilé àti kó o sùn, kó jẹ oúnjẹ ọmọ mi? O máa wá síwájú ni. Ò ní làákàyè bó ti wù ú mọ́. Kókó sì dìde pé tún lè ṣe ìyàwó òṣì. Bí ìyá ẹ ṣe lè bàbá ẹ náà lè. Kò sí wàhálà. Akèrègbè ẹ òun ló máa júwèé bí ká máa sọ ẹ mọ́. Tó lóò ní làákàyè ọpọlọ ò pé ni. Ó dìgbà yẹn náà. Tó bá yá Ọlákúnlé mi, á lọ síta lọ mú obìnrin alálùbáríkà tó máa fi inú ṣoyún tó máa fẹ̀yìn gbọ́mọ kò wá fún mi. Kì í ṣe ejò lásán tó kàn máa kọjá lórí àpáta tí ò ní nípa ọ̀tẹ̀ ìyàwó òṣì. Ọmọdé. Ẹbí kọ́ ni mo ṣọmọ. Ọlọ́run, ẹ̀gàn yìí pọ̀, wàhálà yìí pọ̀. Ojoojúmọ́ tí ìyá ọkọ mi bá ti wá kiri báyìí. Wàhálà, ṣé wàhálà ò sí ìyá yìí ni? Ọlọ́, ṣàánú mi jẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Èmi kọ́ ni mo ṣọmọ lọ, èmi kọ́, ṣàánú fún mi. Aláìpọ̀. Ọlọ́run nìkan ló mọjọ́ tí ìyá ìfẹ́ máa ń lò nínú ilé ìkó tó lọ báyìí. Tèmi bá mi ò ọlọ́. Irú ayé wo lobìnrin wà gan-an? Èyí pọ̀ lọ́wọ́ pọ̀. Yóò tètè lọ ṣe kọ́tà ní kí wọ́n bá wọn ṣe kó tó wá parí ọkọ mi nínú yàrá. Yóò tètè lọ bá wọn kọ́. Ìfẹ́ pọ̀pọ̀ mi. Mo pọ́ lọ́rọ̀ á dá mi lóhùn lọ́jọ́ pọ̀ lọ. Mo pọ́ wàá dá mi lóhùn lọ́jọ́ pọ̀. Ó máa dá mi lóhùn níbọ̀. Òun fèèyàn tiẹ̀ kalẹ̀. Wàá dá mi lóhùn. Àdúrà mi ò ní lọ lásán. Èmi náà gbọ́dọ̀ bá wọn gbọ́mọjọ́. I'm in her
wears her thorns like a crown. Yeah, yeah, tearing me down. Everywhere